lè fi ìyá rẹ̀ jẹ kí ló dé tó fi rí bẹ́ẹ̀ gbogbo agbára tí ń bẹ Nàìjíríà pátápátá now chief of staff ó kú kọ́lọ́n fọ̀rùn kẹ torí pé àwa náà ò fẹ́ kó kú ọ wá kú ń sìn wọn ọyẹ kó ẹni tó kàn tó yẹ kó bọ́ síbẹ̀ ọjọ́ ọmọ Yorùbá wọn ní kí wọ́n lọ rìtáyà gbogbo wọn kí wọ́n tó lè gbé Fúlàní síbẹ̀ kó rí bẹ́ẹ̀ kí la wá ń bára wa sí ajá eré kí la ajá ń bẹ́kùn sí ajá ò ní dógbò ẹkùn láéláé ó sì enough is enough this is our time to fight for our rights bàbá Awólọ́wọ̀ ní pé tó bá yá àwọn ọmọ tẹ́ ẹ̀tọ́ ó ní wọ́n máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ni àsìkò ló tó yìí torí pé táwọn ọba para wa kásẹ̀ra wa lọ́kàn ká gba ẹ̀tọ́ yẹn ń sìn à lè gbà mọ́ àwa tọ́lọ̀ ń fún ní egun tá a léwu lọ́wọ́ yìí àwa ni ká jà fún kí gbogbo àṣẹra wa lọ́kàn ká fi jálẹ̀ ká fọ̀ tẹ́lẹ̀ ká gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn ojú ò ní sí gbogbo yín. owó abadamu. Ìgbòho ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ọmọdé ẹ̀mọ́ akíkanjú ọkùnrin lójú ogun Sunday ọmọdé ẹ̀mọ́. Ìgbòho ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ọmọdé ẹ̀mọ́ akíkanjú ọkùnrin lójú ogun Sunday ọmọdé ẹ̀mọ́. Ìgbòho ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ọmọdé ẹ̀mọ́ akíkanjú ọkùnrin lójú ogun Sunday ọmọdé ẹ̀mọ́. Ìgbòho ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ọmọdé ẹ̀mọ́ akíkanjú ọkùnrin lójú ogun Sunday ọmọdé ẹ̀mọ́. Gbogbo ilẹ̀ Yorùbá gbogbo wa náà la mọ̀ pé o gbógun bá ti dé ọkùnrin tó kù lé òun la mọ̀ gan tá ń pè lákọni Sunday Igboho máa jà sọ́la àlejànú èèyàn tá ń pè lọ ọkùnrin ìbẹ̀rù èèyàn tá ń pè lọ ọkùnrin bẹ́ẹ̀ bá pè nílé ó máa gbọ́ lóko bá pè lóko ó mọ̀ máa gbọ́ lódò Sunday Igboho ọmọdé ẹ̀mọ́. Ìgbòho ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ọmọdé ẹ̀mọ́ akíkanjú ọkùnrin lójú ogun Sunday ọmọdé ẹ̀mọ́. ọkùnrin ò ṣe bí wọ́kùnrin mọ́ Sunday Igboho láfiwé kankan akíkanjú èèyàn gbogbo lẹ̀ Yorùbá tọmọdé tàgbà nílẹ̀ Yorùbá ni wọ́n ń ròyìn Sunday Igboho tó bá jáde nílé tógún ó máa ní mo ń jẹun lọ́wọ́ tógún ó máa ní bí bàbá mú mi lọ́wọ́ tógún ó máa ní bó ń sùn lọ́wọ́ tógún ó máa ní Ìgbòho ra ayé sùn débi kó hàrùn àlejànú èèyàn tá ń pè lẹ́nìkan oṣù. Ìgbòho ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ọmọdé ẹ̀mọ́ akíkanjú ọkùnrin lójú ogun Sunday ọmọdé ẹ̀mọ́. Àdìsá ọmọ Ládìgún egun burúkú abita ń pólì lẹ́yìn ẹ̀bọ̀ra ènìyàn tá ń pè lẹ́nìkan Ìgbòho òkè ń ṣèyàn yẹpẹrẹ bẹ́ẹ̀ bá rí tó jáde ogun màmá ní bẹ́ẹ̀ bá bu lẹ́yìn àgbọ̀ bẹ́ẹ̀ sọ lójú ẹ̀ ìjàgbọ̀n Ìgbòho lábẹ́wé Sunday Igboho òòṣà ọmọdé ẹ̀mọ́. Ìgbòho ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ọmọdé ẹ̀mọ́ akíkanjú ọkùnrin lójú ogun Sunday ọmọdé ẹ̀mọ́. Èní
ẹni màmá ni ẹni ni wọ́n bọ́kùnrin ogun akọni ènìyàn bàmí Sunday kò sàmì ọmọdé ẹ̀ mọ́. Èmi ni ẹni màmá ni ẹni ni wọ́n bọ́kùnrin ogun akọni ènìyàn bàmí Sunday kò sàmì ọmọdé ẹ̀ mọ́. Àkọ́bí ẹni ni àkọ́bí ẹni màmá ni ẹni ni ẹni náà bọ́kùnrin ogun akọni ènìyàn bàmí Sunday kò sàmì ọmọdé ẹ̀ mọ́. Èmi ni ẹni màmá ni ẹni ni wọ́n bọ́kùnrin ogun akọni ènìyàn bàmí Sunday kò sàmì ọmọdé ẹ̀ mọ́. èyí júyàn lọ ọ̀tá bá ní parọ́ òsànú ayé jàre kò má délẹ́gbẹ́ akọkúnjàkọ̀ọ̀gùn lọ́tà bá ní parọ́ akọníjàkọ̀ọ́ni lọ́tà bá ní parọ́ kò yẹ ká parọ́ èyí má júyàn lọ èèyàn kì í sẹ́gbẹ́ èèyàn kan sáré lọ́dọ̀ mi àti gbogbo lẹ̀ Yorùbá sáré kò sà òkè sẹ́gbẹ́ bàbá wọn. Èmi ni ẹni màmá ni ẹni ni wọ́n bọ́kùnrin ogun akọni ènìyàn bàmí Sunday kò sàmì ọmọdé ẹ̀ mọ́. sáré lọ́dọ̀ mi ìbò láfiwé lọ́dọ̀ mi ìbò láfiwé àpáta pítí àdìkákáká akọni nìyàn màrè àjẹnú èèyàn ẹni tẹ́fẹ́ mú tó wá mú tá lè pa torọ́ lọ́hùn ló ń pààyàn bàmí Sunday kò akọni ènìyàn ni ọmọ májà sọ láàmì àdìsádé yẹ mọ Ìgbòho Sunday mi lọ́dọ̀ mi tìyàn yẹpẹrẹ. Èmi ni ẹni màmá ni ẹni ni wọ́n bọ́kùnrin ogun akọni ènìyàn bàmí Sunday kò sàmì ọmọdé ẹ̀ mọ́. Ìgbòho sàmájò mayọ̀ o bàmí Sunday kò sàmájò mayọ̀ o ọ̀pọ̀rọ̀pọ̀ mi bàbá Dámilọ́lá sórí màmá wo bẹ̀bà mi kẹpẹ́ October 10 lọ́jọ́ tamọ̀ tó dáyé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ṣàjọ̀dún fún ẹ gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ṣàjọ̀dún fún ẹ kéèyàn tó lé lọ́dún iṣẹ́ kékeré mà kọ́ tọmọdé pé lábà gbogbo ilẹ̀ Yorùbá gbogbo lọ́balọ́ba gbogbo ilẹ̀ Yorùbá tọkùnrin tóbìnrin gbogbo ilẹ̀ Yorùbá October 10 ìwọ́sàdùn ni. Èmi ni ẹni màmá ni ẹni ni wọ́n bọ́kùnrin ogun akọni ènìyàn bàmí Sunday kò sàmì ọmọdé ẹ̀ mọ́. tí Sunday kò ṣà ọmọdé ẹ̀ mọ́ agbádá ńlá ló yẹ lọ́balọ́ba ẹ̀wù gẹ̀rẹ́gẹ̀ ló yẹ lóye ẹni lánàá la lè dá sọ̀hún ńlá fún. Agbádá ńlá ló yẹ lọ́balọ́ba ẹ̀wù gẹ̀rẹ́gẹ̀ ló yẹ lóye ẹni lánàá la lè dá sọ̀hún ńlá fún. tí Sunday kò ṣà ọmọdé ẹ̀ mọ́ agbádá ńlá ló yẹ lọ́balọ́ba ẹ̀wù gẹ̀rẹ́gẹ̀ ló yẹ lóye ẹni lánàá la lè dá sọ̀hún ńlá fún. Agbádá ńlá ló yẹ lọ́balọ́ba ẹ̀wù gẹ̀rẹ́gẹ̀ ló yẹ lóye ẹni lánàá la lè dá sọ̀hún ńlá fún. Ìgbòho sa àdìsá òkèrè nù ayé Ìgbòho sa àdìsá òkèrè nù ayé májàsọ́lá àbàbàdà mímí Ìgbòho sa akọgun màmá ní Ìgbòho sa akọni màmá tún ní tabarẹ́ ní tó gbà fún kó fọwọ́ pàdókò lójú. Ìwà títa ní níwájú ta ní àti ta ní. ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho pàṣẹ ìsàmọ́dún. Ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho pàṣẹ ìṣàmọ́dún. ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá àkọ́bí ò ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá àwọn náà rán mi níṣẹ́ pé kí Sunday Igboho fáyẹyẹ ọjọ́ ìbí èyí tí wọ́n ṣe lẹ́gbọ̀dún ọdún kan kó sọ̀pọ̀dún láyé. Ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho pàṣẹ ìṣàmọ́dún. ọmọbadé Dayọ̀ ń bọ̀ Joseph Falade ń bọ̀ láti Malaysia gan ní kí pẹ́sidẹ̀ntì ìfẹ́ ló dùn ní ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá. Ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho pàṣẹ ìṣàmọ́dún. ọmọ Kẹ́hìndé Abẹ́bíkẹ́ Àdúbí Kentosh vice president ìfẹ́ ló dùn àpapọ̀ aṣojú Yorùbá ní gbogbo UK àwọn gánàkì ọba Tajudeen Ọlárẹ̀wájú
bákàrè ọba ògbóni àbáláyé àjàmájẹ̀bi àwọn gan ní kíkíkò kàṣeyí sàmọ́dún. ìfẹ́ ló dọ́kọ̀ pọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho kàṣeyí sàmọ́dún. ìfẹ́ ló dùn dẹ́sítọ́rà ń gbọ́ gómìnà ìyá àfitóyìn ọláwòye yẹn nìbàdàn. ìfẹ́ ló dùn dẹ́sítọ́rà ń gbọ́ dẹ́bùtì gómìnà ní Múkì Mr. Muyoluwa ní Múkì ẹkútú inú lulẹ̀dà evangelist Olúwatóyìn finance àṣẹkẹ ẹbí ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá àwọn gánà kí Sunday Igboho wọn ní ká kí wọn pé kó sọpọ̀. ìfẹ́ ló dọ́kọ̀ pọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho kàṣeyí sàmọ́dún. sọ́kọ́lá ẹ̀gẹ́ ń kọ́ ná Ọláyídé Jọkẹ́ SOJ ìsẹ́kẹ́tì ọ̀fẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá àrólẹ̀ bàbá tẹ́ntẹ́ ọba lọ́la jẹ́bi àwọn gẹ́ni kí Sunday Igboho sọ̀pọ̀ tún láyé ọlá olùsàkà ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá ẹ̀dá sọ́ọ̀rù nga òkèrè náà yé yèyé Jọládé Ọ̀ṣunmádé arọ́bóbìnrin ìṣẹ́ṣe aládé kojú ọ̀tá omi àgbáyé gbogbo fẹ́ ló dùn diaspora àpapọ̀ ọmọ Yorùbá gbogbo àdúmí ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá wọ́n ní kí kò wípé kò sọ̀kọ́dún gbogbo elders ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá gbogbo olùṣàkóso ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá wọ́n ní kí Sunday Igboho Mrs. Ganiyatu Ajayi Ajikawo ọmọ Àjàṣẹ aya wọn lókè akọ Ìjẹ̀bú Òde ní USA o wọn ní kí Igboho wípé kó sọ̀pọ̀dún. ìfẹ́ ló dọ́kọ̀ pọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho kàṣeyí sàmọ́dún. àwọn ọmọ fẹ́ lódùn àpapọ̀ gbogbo Yorùbá tani kí ẹ pọ̀ gan-an ìyàjàgùn fẹ́ lódùn wọn ní kí Igboho Mrs. Ayọ̀délé Victoria alias ìyáyé àgbà wọn ní kí Igboho wọn ní kò sọ̀pọ̀dún o Àníkẹ́ ọmọ ọba mẹ́díà wọn ní kí Igboho wípé kò sọ̀pọ̀dún ajíyá kún yàrá o wọn ní kí Igboho wípé kò sọ̀pọ̀dún Mrs. Sanwó-Olúwa Báyọ̀lé wọn ní kí Igboho wípé kò sọ̀pọ̀dún Mrs. Janet Mati wọn ní kí Igboho wípé kò sọ̀pọ̀dún ẹ̀mí àbá ẹ̀sìlá wálé ọ̀la náà ṣẹ̀ o ìdí oyin nàbà wọn ìbò àkúté wọn ní kí Igboho wípé kò sọ̀pọ̀dún. ìfẹ́ ló dọ́kọ̀ pọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho kàṣeyí sàmọ́dún. àwọn tó ní kí yín pọ̀ gan wọn máa lẹ́lẹ́gbẹ́ ayédèrè Àlàdé bàbá wòrò ṣàṣà wọn ní kí yín pé kẹsọ̀pọ̀dún mọ́mí lárí Ayọ̀lẹ́jì yo ọbẹ̀ ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá o wọn ní kí wípé kẹsọ̀pọ̀dún Koiki Media wọn ní kí World Media o wọn ní kí Bàbá Èkìtì Media wọn ní kí Dédìké Media wọn ní kí o gbogbo àpapọ̀ ọmọ Yorùbá náà ní àkí èmi àkọ́bí òṣùpá mo kí Sunday Igboho bá mi kẹsọ̀pọ̀dún. ìfẹ́ ló dọ́kọ̀ pọ̀ ọmọ Yorùbá àwọn náà ní kí Sunday Igboho kàṣeyí sàmọ́dún. Olúfúnmiláyọ̀ ọmọdé wọrí olólùfẹ́ Sunday Igboho mo mà kí tó rọ́jọ́ bí ẹ̀ẹ́dàgbà lè ní jẹ́ ṣe bọ́jọ́ bí ẹ̀ẹ́dàgbà lè ní jẹ́ o ìgbọ́dún ọdún kan kò sọ̀pọ̀dún láyé October 10 máa ní Sunday Igboho October 12 gẹ̀gẹ̀ máa ní wọ́n jẹ́ Fúnmiláyọ̀ ọmọdé wọrí Adélakùn Àkànbí mi gbọ́ one of the fellow do elders ló ń sọjọ́ bí kò sọ̀pọ̀dún láyé ọmọdé wọrí kò sọ̀pọ̀dún láyé ìyáláyà kọ́ lọ́njọ́ sọ̀pọ̀dún October 12 lọ́jọ́ tàmọ̀ tó dáyé ìgbọ́dọ̀dún kan kò sọ̀pọ̀dún láyé lẹ́sẹ̀ kí Sunday Igboho pépé kò sọ̀pọ̀dún Igboho ní kí kẹ́yìn náà ọmọdé wọrí Adélakùn Àkànbí wọn ní òǹdè pé kẹsọ̀pọ̀dún ìfẹ́ ló dà papọ̀ ọmọ Yorùbá wọn ní kí Adébọrí pé kẹsọ̀pọ̀dún
ẹni lọ́jọ́ ìbí ẹni rẹ̀ màmá dẹ́ adébọ̀rẹ́ àkànbí ò sọ̀pọ̀dún láyé. ẹni lọ́jọ́ ìbí ẹni rẹ̀ màmá dẹ́ adébọ̀rẹ́ àkànbí ò sọ̀pọ̀dún láyé. Border Island are black, navy blue check. Jakama, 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 Jakama. Don't see go, don't see go. Igbo, I'm getting confused. The love is too much. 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 Jakama, Jakama, let's go.